tó bá dàbí àsọdùn àbí kó lè dùn àbí kọ́rọ̀ lè tà la fi ń ṣe kọ́ tá à ń ṣe yìí ẹ̀yin náà kíyèsí upcoming artist ẹ bá ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ yín ẹ máa rí pé ó ní series of songs tó pọ̀ rẹpẹtẹ tó jẹ́ pé ẹ̀ tí ẹ̀ lè kà tán bó ṣe ń compose nsìn la máa compose later ẹ ti get ẹ nítorí pé anytime any moment ẹ bá pè á fẹ́ fún yín jẹ tó jẹ́ pé òun náà dẹ̀ mọ èwo ló máa hit èwo ló máa kọ́ tẹ́ máa like you always see him working day and night gẹ́gẹ́ bẹ́ẹ̀ l'Osupa eléyìí jẹ́ ká realize ká lè deduce wípé this man is seeing music beyond wípé I am doing business I want to make money ó ti dẹ̀jẹ̀ ó ti domi ara ó ti di nǹkan tó nífẹ̀ẹ́ tó jẹ́ pé every now and then Osupa is always ready to give it to you àbí báwo ló ṣe jẹ́ tó jẹ́ pé any beat tẹ́ bá play any percussion any sequence tẹ́ bá wà Osupa ṣáà máa lórin kan tó máa kọ sí tá máa flow tẹ́ máa mọ̀ pé ẹni kò ṣe kó sáré ronú kínní ló dán báyìí ó ti already nílẹ̀ that is what we are telling you artist pọ̀ tán good tó dẹ̀ ń kọrin bọ̀ Osupa yìí ẹ jẹ́ ká wo fídíò yìí látòkè délẹ̀ ẹ wo nǹkan tó ṣe fún Boye Best tí bọ̀bọ̀ yẹn ti fi gbé fún tán pé ọ̀bọ orin ni bàbá yìí ló tọ́ ẹ bá mi subscribe sí Akọ TV ẹ like ẹ kẹ́dẹ̀ ṣe ẹ comment kí n lè rí níbi fídíò yìí ó lọ fà. ènìyàn fi rárẹ̀ wí ọlọ́run Osupa wọ́n jẹ́ bàbá láìní alẹ́ ìpè lásán sáà jẹ́ ọba ò irú ọlọ́run ni ó kà sí o nítorí ayé retí ẹlẹ́yà rẹ̀ ó níbo ló fi Olúwa sí o. òjòlè ojú dẹ́gbẹ́dẹ́gbẹ́ ìwà ọ̀fọ̀ bí bá máa rọ̀ sí o oríire òjòlè oṣù ìwà ọ̀pọ̀ bí bá máa lọ sí lọ ènìyàn lọ́rọ̀ ṣe ọlọ́run rẹ̀ ní òkè àsọ̀rọ̀ àwọn ọba lọ́lọ́run kábíyèsí àwọn ọba lọ́lọ́wà wọ́n sì sọ̀rọ̀ mi ẹlẹ́dùnmọ̀rì ọ̀dọ́ ẹ̀rọ tí ìgbà tó pè mí lórí ìyàgò tó ní Boye Best ohun tí o máa fẹ́ kó máa kọ́ nìyẹn wọ́n wá dynamic jẹ́jẹ́ ìwà lórí mi náà ìwà lórí ní jìnlẹ̀jìnlẹ̀ bí o lè gbàgbé kọ́ọ̀lù yẹn láyé ní Osupa bàbá tó bá fẹ́ kọ́ fún máa ṣorí òun ló pọ̀ ní ọ̀rọ̀ mo ṣe gbọ́ Osupa. kábíyèsí Dáfídì lọ́jọ́ wọn ni òun ló láyà tí ìwọ kò jẹ́ gbàgbé. Gòláyátì yà lọ ní olúbímọ òun ló pé Dáfídì níjà o. ó ní ìwọ ọmọ kékeré olúbímọ òun fẹ́ bá mi jíjà láyé.
mi ni ènìyàn lọ́la ṣe. Ọlọ́run tẹ̀lé ìròkè àsọ̀rọ̀ máa ń yá. Àwọn ọmọ ọlọ́run, àwọn ọmọ ọlọ́run wa, wọ́n sì sọ̀rọ̀ ní Ẹlẹ́dùmarè àsọ̀rọ̀ máa ń yá. Mama tẹ̀ mọ̀ fún láyé. Mbàdé tẹ̀ mọ̀ fún láyé. Mbàdé tí bàbá. Mbàdé tí bàbá. Mbà tí bàbá pẹ̀lú ọ̀fà. Mbàdé ọdún tìrà. Mbàdé tẹ̀ mọ̀ fún láyé. Mbàdé tẹ̀ mọ̀ fún láyé. Mbàdé tí bàbá. Mbàdé tí bàbá. Mbà tí bàbá pẹ̀lú ọ̀fà. Mbàdé ọdún tìrà. Ògùn pé ayé tí mo wí.